Olorun tore awon oge igbaniiii, eyin ni mo fi ope mi fun. Tani o tu gbega o, igoshe baba. Vision above us.
kini nla ti gbe kini mu aye mi kini mu eya juda gbogbo idile yesu oba to wole iku ti pile ti pile o ma ma to ba to ni ti raje to papa bala wo lenu mo ogba mu pa mu oju oru o se gba mu Bishọpu ati aposteli ọkan wa o Olorun igbani Oluwa awọ Oluwa Mimo mimo ninu ọlala Olorun ti ko se farawe o Haiku Aisha Haidi baje Olowo gbogboro ti yomo re ninu ofe Eleti igbo gbaroye Ari o ala Olorun iyanu Ala ni ma gbagbe Aduro ti ni lojo ogunle Ekeri ninu ina Ara wa eberu meta Oba to wole iku O gba koporo lowo iku O fi kede ogun jona Oni iku oro reda Isa oku isegun reda o Oba to se oko si meji Aye raye to fi keke ogun jona Oni ta lo dabi ire Ta la le fi owe Ninu gbogbo alagbara laye Olorun to the house.
Yeah.